nísìnyí yẹn náà yẹn ti gbogbo ni kíkàbọ̀ sínú oṣù tuntun oṣù láti gbogbo wa lára gẹ́gẹ́ bí wá ṣe mọ orúkọ náà ni ẹ̀wà tọmọlá adéríjì ti gbogbo wa mọ̀ sí ìyanu Ayọ̀mídé. Mo máa wá sọ̀rọ̀ nípa àwọn nǹkan tó ṣe kókó tó máa ń ṣẹlẹ̀ sí wa ṣùgbọ́n tá a kì í kọ́ bí ara sí ọ̀dọ́ náà mo ti sọ díẹ̀ fáwọn èèyàn mi nínú group ṣùgbọ́n fáwọn followers mi náà mo ní láti ṣàlàyé fún wa lórí fídíò yìí. So fáwọn nǹkan tó ń ṣẹlẹ̀ sí wa yálà ló jẹ́ àlá tàwọn nǹkan tó máa ń ṣẹlẹ̀ sí wa tá àwọn understand lójú ayé gọ̀ọ̀fọ̀rẹ̀. Àkọ́kọ́ ni pé kí àtẹlẹwọ́ ọ̀tún wa kó máa hàn wa tó bá ti ń yún wa every time tó jẹ́ pé ògbà ló ń yún wa ó túmọ̀ sí wípé owó máa wọlé fún wa lọ́nà kọnà ní gbogbo ìgbà yẹn. Ẹ̀kejì ni pé tí ọwọ́ òsì wa owó àlàáfíà wa náà bá ń yún wa ó túmọ̀ sí wípé a máa ná owó tí ò ní mí nìyà kan ṣá máa ná owó yẹn tó jẹ́ pé kàn ní ìtumọ̀ kankan. Tó bá lè jẹ́ pé àtẹlẹsẹ̀ wa ọ̀tún náà ló yún wa ó túmọ̀ sí pé a máa rìnrìn àjò kan lásìkò ìgbà yẹn tó jẹ́ pé a mú owó dání a mú owó jáde like ọ̀rọ̀ owó ló máa bá dé. Tó bá lè jẹ́ pé left leg wa náà ló yún wa ìyẹn àtẹlẹsẹ̀ wa ò sí òun ló yún wa ó túmọ̀ sí wípé a máa rin àwọn ìrìn àjò kan tó lè fa wàhálà tàbí ìdààmú àní rí wàhálà tàbí ìdààmú. Tó bá jẹ́ pé obìnrin ló ń lálàá pé òun ní ìbálòpọ̀ lójú oorun tàbí ọkùnrin ló ń lálàá pé òun ní ìbálòpọ̀ lójú oorun tó tún wáá jí tó tún wáá rí pára òun wet ó túmọ̀ sí pé ó ní ọkọ òun tàbí aya òun. Tó bá dẹ̀ jẹ́ wípé ọkùnrin tó máa masturbate tó jẹ́ pé ó ti wá mọ lára kó máa masturbate every time kíní yẹn máa fa àmúbọ́ ó máa ń fa ìkórira ó máa ń fa ìfàsẹ́yìn ó dẹ̀ máa ń fa aya òun fún ọkùnrin. Ó tún máa ń fa àgọ́ kó jẹ́ wípé ẹni yẹn máa gbàgbé nǹkan ní gbogbo ìgbà. Tó bá dẹ̀ ti wá dipò ti wá mẹ́ni yẹn lára àti wá lè fẹ́yàwó tàbí gbéyàwó sílé ire ló máa da ọ kí n má sọ nǹkan míì. Ọkùnrin àbí obìnrin tí ó ń fọwọ́ kójàǹkárìwọ̀ tó ń fojú kójàǹkárìwọ̀ tó ń fara kójàǹkárìwọ̀ ìfàsẹ́yìn ìdíwọ́ ìdápadà sẹ́yìn àti kí gbogbo nǹkan téèyàn máa ṣe kó máa lọ́ra òun ló wà fún. Tó bá jẹ́ pé wọ́n lo jẹ́ àkọ́bí tàbí ẹni tó ń wò mí ló ní ọmọ tó jẹ́ àkọ́bí tó jẹ́ pé lẹ́ẹ̀kan lóṣù tàbí ẹ̀ẹ̀mejì lóṣù ó máa bedwet tó túmọ̀ sí pé ó máa ń tọ́ sílé. Ìdíwọ́ ohun rere àti ìkórira ohun nìkan yìí máa ń fà fẹ́ni tó ń ṣẹlẹ̀ sí yálà ẹ̀yìn lẹ bí ẹni yẹn tàbí ẹni yẹn gẹ́gẹ́ tó jẹ́ àkọ́bí òun ni orúkọ bá ń ṣẹlẹ̀ sí. Ó túmọ̀ sí pé ìkórira àbí ìdíwọ́ tàbí ìdènà ẹni tó jẹ́ pé gbogbo tó bá ti sùn lálàlàá rí wèrè nínú kí wèrè yẹn máa le tàbí kí wèrè yẹn máa bá ṣeré. Ohun tó túmọ̀ sí náà ni wípé ẹni yẹn á rí owó torí pé owó ń bọ̀ fún ṣùgbọ́n ó ní ìdàtí ṣiṣẹ́ ó ní ìdàtí bíbí iṣẹ́ lórí ẹ̀ o kó máa lọ rí pé ìgbà tó ti rí wèrè lójú orún sìn kò sọ́rọ̀ mọ́ kó máa retí owó you have to work o mo ń bọ̀ nípa.